ṣé dáadáa lẹ wà, ṣàlàáfíà lẹ wà ń bẹ̀ wọ́n gẹ́gẹ́ bí èmi náà ti wà ní yìí bẹ́ẹ̀. Ẹ kú òwúrọ̀ ọjọ́ ajé yìí. Ó dáa, ọ̀rọ̀ Yorùbá kan ni mo fẹ́ rán wa létí ní òwúrọ̀ ọjọ́ ajé tòní. Òun náà ni ọ̀rọ̀ Yorùbá tó lọ báyìí wípé àìgbẹ́lẹ̀ ni àìkánmi, àìgbẹ́lẹ̀ ni àìkánmi, tó túmọ̀ sí wípé àìgbìyànjú nǹkan wò ni àìmọ̀bi tí yóò yọrí sí bí a ṣe ń rin ìrìn àjò wa síwájú. Mo fi òwúrọ̀ yìí rán wa létí wípé àìgbẹ́lẹ̀ ni àìkánmi. Nígbà mìíràn a máa ń ní èròǹgbà tàbí àwọn ètò láti gbìyànjú àwọn nǹkan wò, ṣùgbọ́n ìpayà tàbí ìbẹ̀rù wípé ó lè máa yọrí sí ibi tí a fẹ́ tàbí ó lè máa yọrí sí rere kì í jẹ́ kí a gbìyànjú ẹ̀ wò. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí ò bá gbìyànjú ẹ̀ wò, ohun tí o lérò láti ṣe yẹn ò bá gbìyànjú ẹ̀ wò. Àìgbẹ́lẹ̀ ni àìkánmi, a ó tiẹ̀ gbìyànjú ẹ̀ wò náà. Ẹ̀bẹ̀ mi sí Elédùwà ni wípé bí a ṣe ń gbìyànjú sí rere, bá ṣe ń sa ipá wa tá à ń tẹ̀síwájú nínú ìrìn àjò wa, Èdùà á dé gbogbo ìgbìyànjú wa ládé. Àṣẹ. Títí di ìgbà mìíràn, Adùnọlá Abọ́sẹ̀dé ọmọ Ṣókan lórúkọ tí èmi jẹ́. Yorùbá lèmi. Ire o.